nípa ẹ̀yà ara wa. A máa bẹ̀rẹ̀ láti orí, ojú, imú, ẹnu, ahọ́n, eyín, orí mi nìyí, ojú mi nìyí, imú mi nìyí, ẹnu mi nìyí, ahọ́n mi nìyí, etí, ọwọ́, èjìká, ọrùn, ẹ̀yìn, ẹ jẹ́ wo ẹ̀yìn ní mi ẹ̀yìn, ikùn, ìdodo, àyà, ọrùn ọwọ́, ìka ọwọ́, ìtàn, orúnkún, mi rí orúnkún yìí, orúnkún, ẹsẹ̀, ìka ẹsẹ̀, orí mi, èjìká, ọdún.